ṣé wà sí ni ara wọn tá ni wọ́n bí wa náà ni tó bá ti jọmọ lọ́rin kò sókọ rẹ̀ náà wọn tí ó wọ náà gbogbo ọmọ tó bá ti lè jọmọ lọ́rin kò sókọ rẹ̀ nínú ẹni tí ó wọ náà. inú tíra wo lélẹ́yìí wà inú tíra wo lélẹ́yìí wà hatta Fatima bintu rasulillah anabi ya Fatima aw kama qala jiddi ya Ali anabi wan ko gbon layo kokan Fatima ibnati ọmọ mi Fatima jiddi gbìyànjú na fila jiddi kírun rẹ̀ lásìkò jiddi gbà rẹ̀ lásìkò jiddi ṣe tọrẹ àánú jiddi na ojo na tọlọ́run jiddi dìde na fila lobo anabi wan kilo pe Ali na be gbogbo àwọn ará ilé wa amali soliha iṣẹ́ rẹ̀ ni ó máa ṣe o lo re mi bàbá rẹ̀ yìí ó bá dal kiyama la ugni anka shay'a ìrí lágbára tí ràn wọ́n lórí kìíní kan anábì ní sọ fáwọn ọmọ rẹ̀ aina al-muqarana hatta nuqarina bayna rasulillah wa bayna abaina wa ajdadina alladhina assasu hadhihi al-madina aina al-muqarana aslan kalla wa alf kalla kò sí muqarana comparison mo ṣe láàrin oṣù Ọlọ́run at anybody kọ́ nabi kẹ́kọ̀ọ́ ṣe gbé ṣẹ́gbé oṣù Ọlọ́run ká má ti wá sọ gbọ́n abá tí wọ́n nabi wọ́n yẹ ṣe sahaba gan kò sí kankan wọn sahaba tó kéré jù lọ́dọ̀ Ọlọ́run kò sí kankan àbáyé tí wọ́n tó Sheik Alimi tó pilẹ̀ gbogbo rẹ̀ yìí wọ́n tó ìkan sahaba tó kéré jù òun lọ gbọ́n Sheik Alimi tó pilẹ̀ gbogbo rẹ̀ yìí alladhi nazu ilayhi hadhihi al-fadila Sheik Alimi ta sàfitì gbogbo ẹ̀ sọ́dọ̀ rẹ̀ rahimahullah ó ní wíńdà gbangba yìí wọ́n tó ìkan asgaru sahaba ètò kéré jù náà sahaba ń sí Ọlọ́run èyí wọn tó tóbi àwọn sahaba tó tóbi wọn tó ìkan náà kankan àwọn tabi'un gbogbo àwọn tabi'un àwọn tó tẹ̀lé ń sí Ọlọ́run kò sí kankan wọn tó tó ìkan náà wọn ọmọ tẹ̀sí ní Sheik Alimi kò tó ìkan náà àwọn tabi'i ìwà náà báyìí ní ọ̀sẹ̀ ló ń wá tó ìkan náà Sheik Alimi máa ma utu min al-fadl gbogbo ọlátọ́lọ́n sí fún wọn ní Ìlọrin ní tí wí ọmọ Sheik Alimi làwọn náà ọmọ Ìlọrin làwọn náà al-haqqu ahaqqu an yuqal Sheik Alimi tóbi wallahi wọn gbọngbọn lójú wa wọn ò tó àwọn tábí òun káàsẹ̀gbẹ̀ gbé àwọn sàhábà wọlé àwọn yíò sẹ̀ ní ìyẹ̀gbọ̀dọ̀ lọ́dọ̀ wọn àmọ́ àwọn tábí òun gan àbáyọ tó wọn Sheik Alimi tó wọn alájágbò tó wọn tájọ rábí tó wọn Sheik Alimi tó wọn gbogbo tí a nínú ìlú yìí kápá gbogbo wọn pọ̀ fàdọ́ ìlú ìkálukú wọn bọ́lọ̀ ti ṣe fún wọn lọ́tọ̀ọ̀tọ̀ ní bí tájọ rábí ṣe káàfà àgbà tájọ rábí ní fádìlú díẹ̀ alájágbà ní fádìlú díẹ̀ àwọn ọmọ kéwú wọn kọ̀ọ̀kan bí wọ́n ti kẹrin babalágbàjí ní tiẹ̀ ẹ̀ńtọ́ kọ́ wọn tájù lómìnì ní tiwọn àbá mufti Salimanu akéwọn ní tiwọn ìkálukú wọn mẹ́sẹ̀ kẹrin bẹ̀gọ́rẹ̀ ní tiẹ̀ kókóró ní tiẹ̀ wọ́n àgbàlagbà tá kọ́ sí dáadáa máa ń kà wọ́n ni káwá kọ gbogbo àwọn fàdọ́ ìlú wọn ká pápọ̀ wọn tó kan náà wọn tábí inú àwọn táwà ni wọ́n jogún àwọn bàbá wọ̀nyí lákọ̀ọ́kọ́ kó tó kàn wá àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ kẹ́ tún gbọ́ sáàmà tara wa ni. gbogbo ọmọ tó bá lè jọmọ lórí kò sókọ rẹ̀ nínú ẹjọ́ wọn náà. àbí kí wọ́n wá wí fún wa kọ́dà nábì ọmọ yẹn tí ó wọ náà kọ̀mọ yẹn tí ó wà lè jẹ́nà bẹ̀rù Ọlọ́run hypo yìí ti pọ̀jù hype yìí ó ti pọ̀jù at-talatum ala al-ghayb at-talatum ala sijillati al-kutub inda wọ́n fi hàn yí ni bàbá wa ojú ọmọ jáde lẹ́nu wọn torí pé a fẹ́ gbé lọ́rin tóbi wallahi wọ́n bá la ọkàn mi báyìí lẹ́yìn ẹ̀sìn lọ́rin ni wọ́n bá ń bẹ àmọ́ tòun ti bẹ́ẹ̀ ìdí lọ́rin ọba dé mẹ́gbẹ̀ẹ́ síbẹ̀ òsìn tó special ara lọ́rin tàbí ẹ̀sìn èyí tẹ́ wíyẹ sọ̀rọ̀ ẹ̀sìn kìí sẹ́sìn bó ti wọlé mọ́ kọlùkú náà sí ń wo Allah lórí kíni lórí wọ́n ẹjá bẹ̀rù Ọlọ́run bí tí gbogbo wà láti ń ṣẹlẹ̀ náà ni wọ́n ti jọmọ lọ́rin oníwọ́ná oníkírun mọ́ wọ́n ti jọmọ lọ́rin oníwọ́ná onígbàwẹ̀ mọ́ wọ́n ti jọmọ lọ́rin ẹ̀ẹ́gán yóò mọ dún yẹn kí yóò mọ ro èèyàn yóò mọ la ilaha illallah ṣe é mọ̀ pé ọ̀rọ̀ ní agbára bẹ́yìn ti sọ bí táwọn èèyàn gbọ́ lọ sí ọ̀tọ̀ ní àpájú àwọn kéèkéé sí táàfẹ́ kan ṣe wọ́n ti wá kúnnù lọ́rin wọ́n lè jẹ́nà gbogbo wọn kò sí kankan wọn tó wọn náà àti tí ń tẹ ìpẹ́ náà wọ́n lè jẹ́nà lọ́wọ́ tánàbí ni ọmọ tẹ̀ àti tí ń sàsúrọ̀ náà tánàbí ni ọmọ sọ wọ́n lè jẹ́nà lòun náà wà àti tí ń lọ sẹ́yìn tánàbí ní ẹnìkan gbọdọ̀ débẹ̀ wọ́n lè jẹ́nà lòun náà wà ó ti gbọ́jọ́ mọ́ lọ́rin àti tí ò ní sẹ́lá àrọ́ àtọ̀sán jẹ́lá bí ní ṣe ó fi gbájú ẹ̀kún méjèèjì òní ò tó yẹn gbé wọn náà bẹ̀ láti jẹ́nà lòun náà wà gbogbo àwọn tí àwọn alásàlátù yìí ń wo kọ́sí náà ní àwọn tí wọ́n ń wo kọ́sí náà ní tí wọ́n fi lọ sọ àwọn orí bú wọ̀nyí ọwá kó àwọn èèyàn kún di tọ́lọ́wọ́ wá kún wọn lọ dí ọ̀gàn ìdí
à ń pe àwọn bàbá wa lákèésí ni gbogbo ẹ̀yin bàbá wa pátápátá là ń pè yín sákèésí òní pọ̀jù rárá lẹ́nìí nẹ́tọ̀ọ̀kì yẹn ti yógùn ìfẹ́ kúkùn tó báyìí gan àmọ́ tòun ti bẹ́ẹ̀ mo sọ fún yín lẹ́kan pé ẹbọ tí èéfì rẹ̀ ti rú wọnú kọ́líbù Ìlọrin ọkàn nù Ìlọrin gangan èéfì rẹ̀ ti rú wọbẹ̀ ó dòlókù sáwọn ẹni pé yóò ń wọ̀rẹ́ ni ṣé ń wọ̀rẹ́ ni àwọn lágbára kan tó fi gbé ẹnì kankan àmọ́ alẹ́nu tó fi sọ gbogbo àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ kẹ́kẹ́ kúkúrò àwọn jọ tí wọ́n lọ gbà sọ́dọ̀ wà lọ́gbẹ́ fàwọn náà lélẹ̀ yàgbẹ́ mọ̀ sí yí fún lọ́rin ìmọ̀lẹ́ wà bákọ̀lá kan bá sọ̀rọ̀ gan tó bá tà máa rádà tọ́tọ̀ ọ̀gá fi kàlámì tó sá sì ṣe èéṣe ṣe ń pè láìsá kejì abẹ́ pé aláàtàní kalẹ̀ ń pè kó wá jáde náà ní ṣe títì rẹ̀ jẹ́ iná bẹ́ẹ̀ náà tọ́tọ́ sílẹ̀ nǹkan lẹ́nìkan wọ́n mú lọ ní wọ́n sọ pé ó ṣe báyìí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ yóò lágbára àwọn síndí ìbàjẹ́ àti síndí àbòsí ìtọ́ bá jẹ́ ti lọ á sọ fún tọ́wọ́ kí wa àmọ́dòdó òun ni pé kò sí ẹni tí ń bàlú jẹ tàbà àfà lọ yìí alálàmbà jẹ kí wọ́n ń pè yín sí kí ni tó lé mbẹ̀ kí ni tí wọ́n ń pè wá sí síbi táwọn ẹni ọlọ́run ti ń sẹ́bọ̀ náà ni ẹwà náà bí anábì ọlọ́run sẹ́bọ̀ ìwọ́n ló ṣe pé rí wọ́n ṣe pé anábì mi ò dé yóò complete rẹ ni yóò gbé dìde ni ní tí wọ́n bá bọ̀ òun náà ni wọ́n complete òun náà wọ́n build lé lórí anábì ní wùlátọ̀rọ̀ rẹ̀ in tó gbé dìde òun náà nafsu shay'in ursila ila Musa وقبله سيدنا إبراهيم إنتي وفينا نبي إبراهيم رسالة الله واحدة نانيا يوكنا شرايو لو ياتو nke yokan tí Sheikh Alimi fi lọ́lẹ̀ oni be gore bá oni kokoro bá lalaja gba bá ni Sheikh Adam bá abagido mo bá abalagbaji bá nke yokan náà ni gbogbo anabi Ọlọ́run silsila tu wọ́n ni silsila sise yokan náà ni okun yokan náà ni kò yàtọ̀ àbí ó ṣe ni Ọlọ́run ya fa la yatadabbaruna al-Qur'ana ẹ̀yin afa ka Qur'ani man abala yatadabbaruna al-Qur'an ayi lori en ka egbo ye man Ọlọ́run abala yatadabbaruna al-Qur'an ẹ̀yin afa wa bàbá wa ilo eloye ẹ̀yin imamu agboli imamu àdúgbò ẹ̀yin imamu nuwa Ọlọ́run ni wí bẹ̀ o ni abala yatadabbaruna al-Qur'an ma tún al-Qur'an man ama ala qulubin akfaluha ado owó yìí náà lo ka fa la qalbi òun ló di ọkàn yín padà jẹ́ al-Qur'an yìí torí tẹ́ bá al-Qur'an yìí ni ẹ̀nà gbogbo tí wọ́n ń pè wá sí súnà gbó kan lérí ni kí ní jẹ́ súnà bọ́lọ́hun ti ní ká nábì ọ̀sẹ̀sìn ọ̀tàn tó rẹ̀ náà tí wọ́n ní fíkọ́ ti wọ́n torí ẹ̀ tó wá jẹ́ pé lóòótọ́ ẹgbà ayé ọlọ́run tó ní ma khalaqtul jinna wal insa illa liya'budun torí ẹ̀sìn láti dá yín èyí tí wọ́n pè yín sí di ẹ̀sìn tó di fíkọ́ ti fún yín kò yé mi ọlọ́run bá fi fẹ̀sìn náà rà wá lọ́rùn nítorí torí ẹ̀ dá o olúwa ti wí náà Al-Qur'ani la yukallifu Allahu nafsan illa wus'aha gbogbo tó ní àṣẹ inú ẹ̀sìn ọmọ pa lè ṣe ní táà lè ṣe kò pé lẹ́sìn fún wa kí ni tó lè fún wa ẹ̀yin ará lọ́rin ní bàbá tẹ́ bí wa ẹ̀yin àfáà wa ẹ̀yin ti lé sísì kẹ́ẹ̀ tó gbọ́ súnà yìí kí ló kẹ́ẹ̀ tó gbọ́ pa súnà kí wọ́n lánàá kí ni tó lè fún yín kẹ́ẹ̀ tètè kẹ́ẹ̀ sára pa tètè láti máa jọyìn ọkọ̀ náà ọkọ̀ tó dájú kò sí sẹ̀fínà ní kò sí sẹ̀fínà tó nàjà àbí kí n sọ pé àsúnà hiya sẹ̀fínà tó nàjà ẹ bá fẹ́ mọ̀ pé òun fẹ́ láwọ wallahi kò sí ọ̀nà míì gbogbo ọ̀nà ti pín bọ́ọ̀lù lọ bí eléyìí ó pín ní ẹbí ẹrántí jọ́ta náà bí falà kalẹ̀ ọfà báyìí àwọn ọ̀nà nù fàhátọ̀ tí wàṣà tìtìlì kàlùkùtù hátọ̀ mustaqima láàrin àwọn hátọ̀ látúntà náà bí fọwọ́lẹ̀ tó fọwọ́lẹ̀ tí ń kọ́ báyìí wá kọ̀ọ̀kan wá straight wọ́n ni hazihi siratullah ojú ọ̀nà tó lóhun gẹ́gẹ́ súnà ni kò sọ́nà kan tẹ́nì kó wí tẹ́ni ẹgbẹ́ kí ní sọ làákàyè tó bá làákàyè àfi súnà nìkan àfi tí ìbá ti súnà lẹ́yìn pẹ̀lẹ̀ ló ń pèpè sí lókun kò sí nǹkan kan tí súnà gbé wa súnà ń lẹ́rùn fádọ̀ yìí bí ẹ bá ń ṣe súnà kò ní kọ́ mọ̀ lọ mú mi wá kò ní sàsọ̀rọ̀ kò ní sàsọkọ́ kò ní àwọn ànímọ̀ tán rẹ̀ Ìlọrin kò sí gbé láì láwọn nǹkan Ìlọrin làwọn gbé àdín kankan wallahi al-azim lọ́wọ́ yìí àwọn abáàtìnà tó bá sógun fún mi kọ́ bọ́ta tó bá sí gbẹ́rẹ́ fún mi kọ́ bọ́ta tó bá bòmí ọlọ́run níbò ẹni tí mi àti ẹbájọ́ ńlá nǹkan nú àwọn ọ̀rẹ́ nú àwọn afá nú àwọn òbí bó bá bòmí ọlọ́run níbò láyé àtọ̀run kọ́ gbọ́ kí ní tọ́ jáde yá mo sí gbẹ́rẹ́ fún orí o mi ni wọ́n tọ́jọ́ tó ń wẹ́ o àjọ lọ́wọ́ lórí o ó bá bòmí ọlọ́run níbò àwọn sì lọ family house gbogbo àwọn yàrá láńjẹ wọn àtọ́ fáwọn brọ́dà mi lọ kọ́lẹ́sẹ̀ ìdìkò sí family house wọn wọ́pọ̀ àwọn tí wọ́n pọ́ ní tó ti lè dádúrà sí ògùn tó ń so kí àwọn tó ti ń jọ́ tó ti lè sọ pé ìnáwó àfàlàwáyà náà sógùn agbélépọ̀ta mọ́dàrí kan jọ́ tó ti lè sí àwọn tí wọ́n pọ́ náà kan sáfù kò sí nǹkan kan àfọlọ́run lẹ́yìn ọlọ́run tó ní gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dà gbogbo tó bá ṣẹlẹ̀ sí ọ bẹ́ẹ̀ náà akọ́lẹ̀ pé ó ṣẹlẹ̀ sí ọ ni ẹ máa dára yín láàmú gbẹ́mi sọ́dọ̀ bàbá kan gbẹ́mi sọ́dọ̀ ìyá kan gbẹ́mi sọ́dọ̀ àfá kan adára yókù láti fi ọlọ́bàdàn wọn wá láti bàdàn yóò wá lọrin ẹsẹ̀ èdè wọn máa lálàá ó tẹ́ fọ́mọ́ fi jẹun wọn ni owó tajà
ogun tajà yọ́tọ̀ bá ti tà ọlọ́run ọmọdé wa àyè tó bá ti wà tí ọ̀sọ́jà mẹ́ kó síbò mí lọ sọ́ọ̀bù mí kú ládùúgbò lọ́bù mí kò ti bẹ̀ wọn tajà nu àdúgbò change ìyàtọ̀ ń ta ayé yìí sẹ́ǹsì lọ́gbà kì í ṣe kẹ́nìkan àjòkó sí kọ̀rọ̀ yàrá kan wọn sẹ́ǹ kankan kákọ̀ tí ń retí tí ogun tí ò wàhálà tó bá ṣe kókó wá báwọn tàfàkọ́wù ìfọ̀hámù ẹgbàgbọ́ yé ayé àtẹ̀sìn ẹni bá ṣe súnà ní sí ìdààmú ìfún gbọ́n tí máa ń tẹ̀lé mi tó sì nífẹ̀ẹ́ mi dọ́kadọ́ka àbíkájọ ṣe súnà yìí ẹjọ́ pé bàbá wa irú eléyìí tí ń sàṣàlátù tí ó gbé kùránì lọ́wọ́ yìí kùránì ń gan èyí tó lọ́ mọ́fà fọlọ́sọ yìí kùránì ń gan kò lè dáàkà tó lọ́ mọ́fà fọlọ́sọ yìí ilé tẹ́mọ̀ sítámọ̀ síra wa dáhùn tó bá wà lùsùn náà wà yàwà yókù nù já pé àwọn èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n lè jọ́yẹ̀ sí fún wa ní táwọn sọ ni ẹ sì wá sí òdodo fún wọn pẹ̀lú ẹ̀lẹ̀ kí wọ́n mọ́ gbọ́tọ̀ lọ́hùn kí wọ́n kú sórí tí wọ́n ń ṣe yìí kí ni ta fẹ́ gbà mẹ́ kí ni ta fẹ́ gbà mẹ́ kò sí ní ta fẹ́ gbà mẹ́ pé kó kájọ sọ kan kájọ sórí ayátàlẹ̀ kìámà ni ń búra fún yín pẹ̀lú kọ́lọ́ mẹ́tọ́lọ́ máa wà sí dọ́dọ̀ rẹ̀ aláhi súnmọ́ billah allazi la ilaha illa hu wọ́n bẹ kú tó kú sójú ọ̀nà súnà tó kú jọ́ sọ́nà rere ọjẹ́ àtàyé ló ti jẹ́ àkó tó dọ̀run torí gbogbo ń tó ń lò ní padà wàgbà tó bá dàgbà nọ́nsẹ́nsì ìyá ọjẹ́ tó bá ti yàtọ̀ fún àwọn òwúsán ara gbogbo olókù yọrọ ni gbogbo olókù ojú ń dùn mí lògùn ojú imú ń dùn mí lògùn mú ẹsẹ̀ ń dùn mí lògùn ẹsẹ̀ ń mú rígbẹ́yà ló jẹ̀díjẹ̀dí ara yún mi ló nárun tó bá ti kọjá gbogbo eléyìí ni ọ̀sẹ̀ ìtajà ọ̀sẹ̀ àdúgbò ọ̀sẹ̀ kìnnìkan ọ̀sẹ̀ ìfẹ́ àwọn èèyàn gọ̀ gan wọn ni ọwọ́ ọwọ́ àmú ayan ọwọ́ àjùsùn àwọn ọ̀sẹ̀ ìdọ̀tí gan wọ́n disgusting ayan kò mú ayan kò wá di mẹ́rin wá sọ sápò èyí ni ọjà káwọn ọmọ fún ọ lọ́wọ́ ẹwà akúrí ẹ̀wọ̀n ẹlẹ́bọn máa ń kúrí báwọn gẹ́sàfà gbàgbà ní bá ti rí tóun náà ti ń ṣe báwọn akúrí ni ẹlẹ́bọn ni simple as that kí ni tó lé wọ́n ní o ṣe súnà 100% wọ́n ní o ṣe 100% at least wọ́n 60 wọ́n náà rí pé at least mo ṣe 60 ó kéré jù nìyẹn ṣe 60 kí wọ́n náà kó tí wọ́n pass mark bọ́bá wá kú ọmọ ní sàdúà ọmọ kí wọ́n ní sàdúà ọ̀rẹ́ ní sàdúà yóò wá wúlò 30 ló ṣe 20 ló wà 50 ló wà pass mark ó wá kú tán wọ́n ń sàdúà fún wọn kúkúrú àníjọ ń sàdúà rọ èpè iná ìyá ni ọmọ tọ́nù sí fún ẹ ìyẹn òkè nǹkan gbà ẹ sì rí pókún ẹwọ́ sínú sàárì ẹ̀yàn ọmọ wá dòkú ọjọ́ kẹjọ ẹ wá lọ káwọn àfà àwọn wíláwà ní wàlì kíngbà wọ́n ń gbowó àwọn olówó kú wà fún àwọn àfà 100,000 láwàkúrà 200,000 láwàkúrà 300,000 sẹ́sì nìyẹn nílá ẹ̀rẹ́ kùn sẹ́sì nìyẹn káwọn àfà wá nítorí gbọ́dọ̀ sàdúà fún àwọn nífẹ̀ẹ́ bàbá rẹ̀ wọ́n nífẹ̀ẹ́ ìyá rẹ̀ ní láà torí owó wọ́n fi wá ọ̀gátà ọgọ́ta owó aláàrú pé làwọn àfá kò sí tọ́kàn ìyá rẹ̀ bá máa jìyà bá rẹ̀ máa jìyà yà sí káwàá ọlọ́wọ́ tàtẹ́lẹ̀ owó alálàlá ló dọ́sán àtẹ̀yìn olówó ẹjẹ́ ni yóò pé èyàn olówó èyàn olóṣèlú ọlọ́mọ̀lẹ́mọ̀ra mọ́tò fún lómi lè ní mọ́tò ń wo nára ní àwọn àní mọ́tò kọgbẹ́nu rẹ̀ sọ́nkó tó sọ jáde àwọn àní mọ́tò ṣe mọ́tò tẹ́lẹ̀ kọ́lá fún wa lára bá fẹ́ ló bẹ̀ tí ní àmà ọlọ́ta àpá ní ẹ dákun ní bàbá wa nílọrin ẹ wá wo owó eléyìí nísìn tí kẹta ìbàbá kọlá kẹ́ ìdíje ní pé kí láàfáà yìí ṣe tẹ́lẹ̀ wọn bọ̀ wá kọ́ọ̀tù kí láàfáà yìí ṣe ataqtuluna rajulan an yaqula rabbi Allah tusajjinuhu ẹ fi sẹ́wọ̀n ẹ dẹ́rùbà ẹrù kọ́ọ̀tù ẹ mọ̀ dẹ́rùbà ẹ mú wọn káwọ́ fi jẹun yẹn sọ fún yín pé bí ó ti ń ṣe fáwọn ànábì Ọlọ́run náà taqtuluna rajulan ìkànnù àwọn àfáàlú náà àwọn ọmọ kìí ṣe sàfà wallahi ìkànnù àwọn aráàlú ni tí wọ́n dú máa ànábì Ọlọ́run ó sì jáde sáà ni wọn taqtuluna rajulan ẹ kó alábá ní ẹ kó pàmbá ní ẹ kó fitina bá ní an yaqula rabbi Allah torí pé ní kẹ́ máa sin Ọlọ́run wọ́n pè àwọn èèyàn sí di ọ̀gán mọ́ wọ́n ní kí wọ́n mẹjá wá mọ́ wọ́n ní kí wọ́n mú kuta wá mọ́ kí ni ìyàtọ̀ wọ́ tó ń kọ́ àwọn èèyàn lórí òkè àtàwọn kìrìsìtẹ́nì tó ń kọ́ àwọn èèyàn lórí òkè el farqu bainakum kí ni ìyàtọ̀ yín ó wá simple gan ìkànnù àwọn àfáà wa ń lọrin tí gbogbo ní àbàbà táǹtorí ẹ̀ já sí táǹtorí ẹ̀ dàlú irú sí àtẹ̀mí àtiwọn náà ìyọra nípò mẹ́ wọn àbáyé táǹtorí ẹ̀ já tí kálukú wá ń já táǹ fasọ ara wáyà táǹ lálà sí àwọn àbáyé nítorí ẹ̀ ẹ̀sọ̀ kanú wọn ìkẹsẹ̀ ẹ̀sọ̀ fún wa ẹ̀yọ̀ kanú wọn tí ń kó àwọn yẹn lọ di òkè wọ́n dà àwọn ń súnfì inú wọn àwọn ń súnfì onímọ̀wí ní máa ka wọn àgbàlagbà ni àwọn ń súnfì inú wọn tó wá ń kó àwọn yẹn lọ bí òkè níjọ́ àràfá nínú díẹ̀ táwọn àbáyé àtàwọn tá gbọ́tàn rẹ̀ àtàwọn tá gbárò bá rẹ̀ ẹ sọ fún ẹyọ kan tí wọ́n kọ́ sínú tàn wọn àbí tí ń kálukú sẹ wílí pé wọ́n ń pàwọn èèyàn lókè àràfá pé wọ́n lásàlá tó Sunday ẹ sọ ẹyọ kan wọn
hata àwọn sufi nu wa be muridi ani wa salatu Sunday Sunday tí baba salati na salatu Sunday Sunday sis ma sara abara adanga na salatu Sunday Sunday tàwọn sufi nu aya ta àwọn tan ko ti mímọ́ sala ja gba lónìí salatu Sunday Sunday shi adama lónìí Sunday Sunday salatu agba do mo lónìí baba la ba ni الذين كرسوا حياتهم كلها للعلم وللعبادة أفنوا حياتهم خدمة لهذا الدين وكرسوا لنا بعلمهم هذه الأشجار الطيبة المباركة gbogbo àwọn gigi alùbáríkà tá rí gbogbo àwọn tó kù tá máa wò wọ́n pé àwọn ẹni relele àwọn Ìlọrin ni ìrẹsà aláró lọ́sí sáyé ìrẹsà àlíàgàn àtàwọn tá máa kà wọ́n a máa tanra wa ìtọ́lọ́wọ́n bá gbèsè sí ní ẹjá gbèsè ìpanára kan mi tí ń ṣe yìí ìpanára kan bẹ̀ lọ́wọ́ sí ló ń fún mi nára kan kọ́ wá sọ ìpanára kan bẹ̀ ṣùgbọ́n bá ṣe bá ìlú ní ẹjá ṣèlú ẹ̀sìn tọ́lọ́wọ́n kan láwọn sí Ọlọ́run ẹyọ kan náà ni gbogbo táwọn àgbàlagbà ń ṣe ẹyọ kan náà ni kò yàtọ̀ wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-d-din gbogbo tí ń jẹ́rẹ̀ ẹ̀sìn qawlan wa fi'lan wa 'amalan ọ̀rọ̀ ni iṣẹ́ ń ṣe ni ìwà ni gbogbo tí irin ni ma umiru illa liya'budullaha a ní kí wọ́n fi sin lọ́run tí ó ń kẹ́kọ̀ọ́ sin Ọlọ́run lásán la mukhlisina lahu-d-din wọ́n sáfọ̀mẹ́sìn fọ́lọ́run nìkan ṣoṣo ìsàfọ̀mẹ́sìn ní kò sẹ̀sìn bọ́lọ́run ti gbé kalẹ̀ yawmu Arafa kò gbààwẹ̀ ìjọ Arafa bọ́ba lágbára rẹ̀ kò jòkó ní ẹ̀mọ̀ sàdúà kìí kọ́ jáde lọ́bì kan sóbi táwọn ẹlẹ́bọn náà dẹbọ sí sóbi táwọn kìrìsìtẹ́nì rọ kìríká èyí náà wá kóra inú àwọn kìrìsìtẹ́nì múlé sápá kan èyí náà múlé sápá kejì àwọn ẹlẹ́bọn múlé sápá kẹta kí ní sẹ́yìn afá báwọn aláàtọ̀ bá mọ̀lúwa